ká sọ̀rọ̀ ẹ̀yìn ká tó pẹ̀gàn lẹ́yìn ìwà mẹ́ta yìí. Yóòdà mama fi kọ́ mi. Adúlọ̀ sàlásà tábìlì nọ́ọ̀sì láyé ìṣèjìbù lọ́wùdù àrùn èèyàn mẹ́ta nínú ọmọnìyàn ọlọ́wọ́ bá ò ní gbàdúrà wọn. Èèyàn mẹ́ta nínú ọmọnìyàn ọlọ́wọ́ bá ò ní gbàdúrà wọn. Ẹni àkọ́kọ́ hákìlù rìbà ẹni tí ń gbowó èlé ẹni tí ń jẹ rìbá tí ń gbowó sọ́wọ́ kúdúrú fún mi látẹ̀yìn gbogbo ọ́fíìsì tó bá wà tó bá ń gbà lọ stop ẹ̀ kọ́lọ́wọ́ bá ó lè bá a máa gbàdúrà tiẹ̀ náà. Wà mọ́ksíhù lè gíbà backbiter gbogbo owó backbiter lọ jáwọ́ tó bá yọ kádùn àrẹ ọmọ àgbà. Ìwọ dádùn àrẹ ń bá ń gbà lọ́wọ́lọ́wọ́ tó ti ń sọ̀rọ̀ ẹ̀yẹ kiri ayé àtúbọ̀tán rẹ ò lè dá òdodo nìyẹn. Àtúbọ̀tán rẹ kò lè dá níjọ́ ní ètò àwọn kan dojúkọ Lizzy Anjorin tí wọ́n bá Lizzy Anjorin jà. Mo ń sọ lọ́jọ́ náà lọ́hùn pé gbogbo ẹni tí ọba ti jẹ́ ọlọ́rọ̀ ẹ̀yìn tí ń bá ti èèyàn jẹ́ lẹ́yìn ẹ lọ wọ àtúbọ̀tán tí wọ́n náà ní dáa. Lẹ́nì ń kọ́ Lizzy ń ga ni àwọn ọ̀tá rẹ̀ ṣe kí ni wọ́n ń já wálẹ̀ ni. Ìdá ṣíta àǹtàlùkọ́ àdúwákà ọ̀gìmọ̀. Masha Allah. Wátàkìtì làwù gàmà wàtàríkọ̀ gàmà. Fàwọn lílé hùlá wà sí dáadé Mílíọ̀nù ìnímì iná ooo. Mẹ́ni sí dáadáa ìlímà záàdáhà sí dùgàmà. Ẹ wo Lizzy Anjorin lénìí. Ẹ wá dúró ogun tó ọmọbìnrin yẹn jà. Záàdáhà sí dùgàmà. Gbogbo ẹni ọba fẹ́ jẹ́ nǹkan láyé o ní láti pass through something. You need to pass through something. Ẹni ọba fẹ́ jẹ́ nǹkan láyé yọ èyí ò kí ń sàdédé jẹ́ nǹkan láyé. Wàá pass through ayé náà máa pass through rẹ. Ẹni tí ó jẹ́ nǹkan láyé ẹni tó bá jẹ́ pé ayé lọ pass through rẹ̀ tó wọ́n pass through ayé ọ̀fàrùn abala kan nìyẹn o fi kejì lẹ̀ o lè balance táyé bá pass through tó bá pass through èèyàn náà ní láti pass through ayé dáyé mọ̀ káyé náà dẹ́ mọ̀ gbogbo ààyè kọ́lá tí ń fèsì fún ọ̀rọ̀ tí wọ́n bá sọ sí ni gbogbo ààyè kọ́lá sì ti ń dákẹ́ láti fèsì fún ọ̀rọ̀ tí wọ́n bá sọ sí ni ibi ó bá ti yẹ kọ́ jàjà my friend mọ́jẹ̀ kẹ́lẹ̀ kan bá ti ẹjẹ́ wọ́n á kàn bá ti ẹjẹ́ ibi ó bá ti yẹ kọ́ jà ń bẹ́ o tó bá jà wàhálà ìwọ̀n á gba ògùn ẹ lọ́wọ́ ẹ wọ́n máa gba ògùn ẹ lọ́wọ́ ẹ ibi tí ó bá ti yẹ kọ́ dákẹ́. A ní yíyọ ẹkùn bí ìtòjòkọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ láyé lè ní ìtọ́jẹ́ kí ògo ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́mọ lọ́wọ́ láyé lè ní pé ibi tó yẹ kó ti sọ̀rọ̀ ó dákẹ́ ń bẹ̀ wà láì bá ṣe gba ògo ẹ̀mọ́ lọ́wọ́ nìyẹn. Etí ó rẹ̀ kí ẹlòmí lè nìyẹn o tọ́jẹ́ pé kò sí lè dìde mọ́ láíláí wọ́n ti gbà mẹ́ lọ́wọ́ wọn àlè fílẹ̀ mọ́ láwọn tán gba ògo rẹ̀ mọ́ lọ́wọ́. Ibi ó bá ti yẹ kó dún ogun ẹni kò lé inú ayé tá a wà yìí my brother jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ fún ẹ kọ̀ṣẹ́ tó máa bẹ́ẹ̀ jagun rẹ o you will have to fight your battle. I dove for Lizzy Anjorin. I dove my cocoa. Gbogbo ẹ̀ tó bá bẹ́ẹ̀ jẹ́ nǹkan láyé wàá jagun nínú ogun tó máa jà ogun àwọn èèyàn mẹ́ta yìí ó wà nínú ogun tó máa jà bẹ́ẹ̀ ni ogun àwọn èèyàn mẹ́ta tí a kà kalẹ̀ yìí pé ìwà mẹ́ta tí ò dá Ọlọ́run máma fi kọ́ mi ìwà mẹ́ta tí ò dá máma fi kọ́ mi ìwà mẹ́ta tí ò dá máma fi kọ́ yín ìwà mẹ́ta tí ò dá máma fi kọ́ yín kágbàrí bá ká sọ̀rọ̀ ẹ̀yìn
ká tún pẹ̀gàn lẹ́yìn ìwà mẹ́ta yìí ò dáa má máa fi kọ́ mi. Ìwà mẹ́ta yìí ò dáa má máa fi kọ́ mi. Ìwà mẹ́ta yìí ò dáa má máa fi kọ́ mi. Kágbárí bá ká sọ̀rọ̀ ẹ̀yìn ká tún pẹ̀gàn lẹ́yìn ìwà mẹ́ta yìí ò dáa má máa fi kọ́ mi. Obìnrin bí ọkùnrin ni Lizzy Anjorin. Obìnrin bí ọkùnrin ni mo sọ nígbà yẹn mo ṣe kíní torí pé ọ̀tọ̀ lójú ìta ọ̀tọ̀ lójú inú. Bí ọmọbìnrin ṣe ń lọ àwọn èèyàn ní kó dákẹ́ bátù rẹ̀ lélẹ́yìí o tí ó bá jà wọ́n á gba glory rẹ̀ o tí ó bá já ogun yẹn nígbà yẹn wọ́n á gba glory rẹ̀ ó já ẹ̀wọ̀n Lizzy lẹ́nìí ó ń ga sí ni ẹni ó bá jagun ṣẹ́gun bí ó ṣe máa ga nìyẹn ẹni ó bá ṣẹ́gun lójú ogun ní máa rí nǹkan ogun kò ìwà tó ti ìjagun agboolé yín wọ́n ń dìtẹ̀ rẹ lásán ọ̀sà lọ àní ọmọ sá lọ ńlé wọ́n ń sọ̀rọ̀ ẹlẹ́yìn wọ́n ń pẹ̀gàn rẹ lọ sákò lágboolé yín ibo lójú wọn ò tó àwọn olórí ibú yìí ibo lójú wọn ò tó kò sí bí náà tó sọ fáwọn àfáà ládùúgbò kan bọ́ wọn yà sí mẹ́ta káàfù mẹ́ta sẹ̀fí mẹ́ta kábọ̀ fọ́ gbọdọ̀tún rìpíìtì fún ọ ibo làwọn ẹni bí ò sí. فهم لله وازداد من العلم إنه من ازداد علما زاد حاسده غما. bẹ́ẹ̀ ni àbárí pé káwọn àbọ̀bọ̀ hàn yàtí mẹ́ta káàfù mẹ́ta ìwọ tí ogun bá pọ̀ fún ọ lẹ́nu iṣẹ́ tí wọ́n ń dìtẹ̀ rẹ tí wọ́n ń sọ̀rọ̀ ẹlẹ́yìn tí wọ́n gbógun tì ọ́ ogun omi iṣẹ́ burú púpọ̀ ogun ẹbí náà le púpọ̀ ogun àárín ọ̀rẹ́ náà le púpọ̀ wọ́n ti pín ẹran ẹlòmíì lójú rẹ̀ wọ́n á dẹ̀ máa fẹsẹ̀ tẹra wọn báyìí wọ́n pín ẹran rẹ̀ lójú ayé rẹ̀ nìyẹn tí wọ́n bá ti bẹ̀rẹ̀ kán bẹ̀rẹ̀ fọ́ wàá wọ ẹni tí wàá fún èèyàn kan tó dá àwọn nǹkan yìí mọ̀ fún olówó kọ́ lọ́bọ̀ ọ̀rà lọ́jà ẹlúlu